káàbọ̀ sórí ètò wa níbi tí a ti ń kọ́ nípa àlọ́ àpagbè àti àpamọ̀ tí ó já mọ́ tí ó wà ní àṣà àti èdè Yorùbá. Àṣà àti èdè Yorùbá. Àlọ́ àpagbè àti àpamọ̀ tí a máa ń pa ní ayé àtijọ́ tí àwọn ọmọ ìsìn tí wọ́n ṣe kíni tí wọ́n mọ ìdí rẹ̀. Ẹ ǹlẹ́ o ẹ̀yin ọmọ. A fẹ́ sọ ìdí tí imú ìjàpá ṣe rí kọ́ńbó. Ta ló mọ ẹranko tí à ń pè ní ìjàpá? Ìjàpá jẹ́ ẹranko kan tí imú rẹ̀ ṣe kíni tí imú rẹ̀ rí kọ́ńbó. A fẹ́ mọ ìdí tí imú rẹ̀ fi rí kọ́ńbó títí di òní olónìí. Ní ọjọ́ kan ìjàpá ní ọ̀rẹ́ kan, orúkọ ọ̀rẹ́ rẹ̀ a máa jẹ́ ọ̀kẹ́rẹ́. Kí ni mo pè é? Ọ̀kẹ́rẹ́. Ọ̀kẹ́rẹ́ yìí orí igi ní ti máa ń ṣe kíni ní ti máa ń ṣeré. Ọ̀kẹ́rẹ́ máa ń ṣeré níbo? Ó máa ń ṣeré ní orí igi. Ọ̀kẹ́rẹ́, oúnjẹ tí ọ̀kẹ́rẹ́ sì máa ń jẹ ní ẹyìn. Kí ló máa ń jẹ? Ẹyìn. Ẹyìn ni ọ̀kẹ́rẹ́ máa ń ṣe kíni ọ̀kẹ́rẹ́ máa ń jẹ. Ìjàpá ó wá gbéra, ó bá ń lọ sí ilé ọ̀rẹ́ rẹ̀ ọ̀kẹ́rẹ́ kí ọ̀kẹ́rẹ́ bá lè mú lọ sí oko láti lè lọ wá ẹyìn tán máa ṣe kíni tán máa jẹ. Ẹyìn yìí máa ń ṣe kíni ó máa ń dùn. Nígbà tí ìjàpá máa dé ilé ọ̀kẹ́rẹ́, kò bọ́kẹ́rẹ́ níbo? Kò bọ́kẹ́rẹ́ lé. Àwọn ará ilé wa sọ fún pé ọ̀kẹ́rẹ́ ti lọ sí ọjà. Ọ̀kẹ́rẹ́ lọ síbo? Ọjà. Ó ti lọ sọ́jà. Nígbà tí ọ̀kẹ́rẹ́ máa fi dé ọjà, ẹranko kan wà tí a tún máa ń pè ní Asin. Kí la máa ń pè é? Asin. Lórúkọ ẹranko náà. Nígbà tí ọ̀kẹ́rẹ́ máa dọ́jà, ìjà bá ṣẹlẹ̀ láàrin ọ̀kẹ́rẹ́ àti Asin. Nígbà tí ìjàpá bá délé ọ̀kẹ́rẹ́ náà bá sọ fún ìjàpá pé ọ̀rẹ́ rẹ̀ ọ̀kẹ́rẹ́ ó ń bẹ lọ́jà níbi tó ti ń jà. Ibi ìjàpá ṣe ń dùn lọ nìyẹn. Rán. Kí ló ta ló ń na ọ̀rẹ́ òun ní ọjà? Òun fẹ́ lọ bá, wọ́n ti sọ fún ọ̀kẹ́rẹ́, àwọn ti sọ fún ìjàpá pé wọ́n ti ń na ọ̀rẹ́ rẹ̀ ọ̀kẹ́rẹ́ lọ́jà. Ìjàpá wá fẹ́ lọ gbèjà ọ̀kẹ́rẹ́. Àwọn ará ọjà tiẹ̀ ń sọ pé ìjàpá farabalẹ̀ ká tiẹ̀ ṣàlàyé ohun tó ṣẹlẹ̀. Ìjàpá ò dáhùn o. Kí ìjàpá dà níṣe ni ìjàpá ṣe kíni? Níṣe ni ìjàpá ń lọ lẹ́ ló bá gbọ̀nà ọjà. Bí ìjàpá ṣe débi ọjà ló bá rọ̀kẹ́rẹ́ àti Asin níbi tọ́kẹ́rẹ́ àti Asin ti ń ṣe kíni tán ti ń jà. Kí ló yẹ kó ṣe? Ṣèbó yẹ kí ìjàpá béèrè pé kí ló ṣe kíni? Kí ló dájà àlà? Kí ló ṣẹlẹ̀? Ìjàpá ò ṣe kíni? Ìjàpá kò béèrè o. Níṣe ló lọ mú Asin. Asin sì rèé, ẹnu Asin máa ń mú, ẹnu rẹ̀ gùn gbọrọ, ẹnu rẹ̀ sì mú, eyín rẹ̀ mú. Ìgbà tí ìjàpá ò béèrè ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́ àwọn méjèèjì, bí ìjàpá ṣe wá lọ dì mọ́ Asin nìyẹn. Dídì mọ́ Asin tí ìjàpá máa dì mọ́ Asin, kí lẹ mọ̀ t'Asin ṣe? Asin kàn gẹ́gẹ́ nímú ni, ló bá bu imú ẹ̀, ló bá di eyín mọ́ nímú, ló bá gé imú ìjàpá, ló bá gé bọ́lẹ̀. Lẹ̀jẹ̀ bá ń tu yùyù, lẹ̀jẹ̀ ń ṣe yà. Ìjàpá wá fọwọ́ bomú, bó ṣe fọwọ́ bomú ló bá ń lọ. Àwọn ará ńgbà kan wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀? Ìjàpá wà lè tọ̀. Ǹjẹ́ kan tí ẹ mọ̀ ní tí ìjàpá ń kọ lọ́jọ́ náà náà? Tí bá ti ń sọ pé Asin tó ń tọ̀kẹ́rẹ́, ẹ̀yin á máa sọ pé domido. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ ìjàpá, ẹ má gbàgbé pé ta ló gé ìjàpá jẹ nímú? Asin. Ó ti re mú ìjàpá bọ́lẹ̀. Ìjàpá wá bọ́ bomú ni Asin tó ń tọ̀kẹ́rẹ́. Domido. Ẹ máa sọ pé domido. Asin tó ń tọ̀kẹ́rẹ́. Domido. Asin tó ń tọ̀kẹ́rẹ́. Domido. Àwọn ló jọ ń jà. Domido. Jàre mo wá la. Domido. Jàre mo wá la. Domido. L'Asin fi mí nímú jẹ. Domido. Gbà mí lọ́wọ́ rẹ̀. Domido. Àwò mi bẹ lọ́jà. Domido. Wọ́n bá bèèrè pé Asin àpẹ́ kí ló ṣẹlẹ̀? Ìjàpá níṣẹ́ ẹ̀gbọ́n nǹkan tó òun sọ ni pé Asin ti gé òun nímú jẹ. Wọ́n bá tún dé nígbà tó tún dọ́wọ́ ẹnìkẹta ló sọ pé tí bá ti sọ pé Asin tó ń tọ̀kẹ́rẹ́, ẹ máa sọ pé domido. Asin tó ń tọ̀kẹ́rẹ́. Domido. Àwọn ló jọ ń jà. Domido. Jàre mo wá la. Domido. L'Asin fi mí nímú jẹ. Domido. Gbà mí lọ́wọ́ rẹ̀. Domido. Àwò mi bẹ lọ́jà. Domido. Bọ́n ṣe bí àtọjọ́ náà lọ́ọ̀ ni ìjàpá ti ṣe kíni ni ìjàpá ti rí kọ́ńbó. Ìjàpá ti ń rán mú sọ̀rọ̀.
tó bá rí ìjàpá lẹ́ni tí ìjàpá bá máa sọ̀rọ̀ tó bá béèrè lọ́wọ́ ìjàpá pé kí lè ṣe ìjàpá máa ní ẹnà channel ìjàpá ò lè sọ̀rọ̀ bó ṣe kíni bó ṣe bí gbogbo wa ṣe ń sọ̀rọ̀ lẹ́nu òun ìdí nìyẹn tí mo ìjàpá fi rí kọ́ńbó kí nìtàn náà kọ́ wà. Ẹ pàtẹ́wọ́ fún Samson ìtàn náà kọ́ wa pé ká máa farabalẹ̀ kí ló tún kọ́ wa. Ó kọ́ wa pé ká máa tẹ́tí sí nǹkan tó bá ṣẹlẹ̀. Ká máa tẹ́tí sí nǹkan tó bá ti ṣẹlẹ̀ ká má máa yára láti gbèjà ká má máa gbọ́rọ̀ ẹnìkan ṣe kí ni da ẹjọ́ bóyá ìwọ àti ọ̀rẹ́ rẹ ń jà bóyá Ayuba àti Peter ń ṣe kí ni wọ́n ń jà wọ́n wá sọ fún ẹ pé ọ̀rẹ́ nìwọ àti Ayuba Samson àti Ayuba ọ̀rẹ́ ni wọ́n ti wá gbọ́ pé Samson pé Ayuba àti Peter ń ṣe kí ni pé Peter ń jà Samson ò wá ṣe kí ni kò farabalẹ̀ kàkà kí Samson farabalẹ̀ kó béèrè pé kí ló ṣẹlẹ̀ Samson wá débẹ̀ kó wá lọ máa ṣe kí ni kó wá lọ máa na Peter fún Samson fún Ayuba èyí tí ò ṣe kí ni èyí tí ò dára ìtàn náà kọ́ wa wípé ká máa farabalẹ̀ ká má máa ṣe kí ni ká má máa yára láti gbèjà ọ̀rẹ́ wa ẹ ṣé.